ntọ́lọ́run ní fún yàn tó fẹ́ ṣe ó máa ṣe tó bá ti pinnu wá ṣe. àmẹ́ni tí ó lò ibi tí tó bá tẹ́ni ẹ bá sọ pé òun available wa lọ mú yàn mi. Ọlọ́run má jẹ́ kí Ọlọ́run gbó mo fòkú tààrọ pò mí ọba ọlọ́lá ẹ̀yin kọ́lẹ̀ kọ́ yín. èmi kọ́ mo gbọ́njú bá ní. ẹ gbọ́njú bá ìgbà táwa wà ní kékeré. ẹ̀bẹ́ ẹ̀kọ́ mọ́ nísìn ẹ ti lódo school. àwa ń kọ́ ní ìsìn báyìí ẹ jẹ́ àwa wò báyìí ká tiẹ̀ wá sọ wípé ẹ lọ ẹbọ bọ̀dá akínjọ́ kìíní àná bọ̀dá akín ọ̀hún náà ló wá di pàìtọ̀ wa dájú wa báyìí. mo sọ bẹ́ẹ̀ náà mo ti sọ náà ìlàbùrọ̀ fàlàsíìdì. ẹ̀yin gan fúnra yín ká sọ pé ojú yín báyìí yóò sì ràn mọ́ bọ̀dá akin láti kékeré. ṣé ẹ̀ ń bú mi ní abẹ́ ń ta. irú tí mò ń gbìyànjú àti sọ láti kékeré báyìí lẹ́yìn gan ti wo bọ̀dá akin pé bọ̀dá akin lè fẹ́ tẹ̀lé mi. ṣẹ́rí àṣà àti gbà yẹn kì í ṣe ojú tí ò ṣe é wò ni. ojú wọn lè. ibi tó bá jókòó sí ẹ̀kẹ́ bẹ́ẹ̀ bó ṣe wà yẹn ni. mo fẹ́ gbé ọ ní kọ́ ẹ pé ok bàbá aláwùjọ pé lọ bá akin kan arrange mi sá kan arrange orin. bàdákì pápá ní kẹrin ok ẹ jókòó wo lẹ ti kọ ẹ fagilé ẹyọ ilé èkó. àwọn ni dàrẹ́tọ̀. kì í ṣe fagilé bò a máa yọ ilé èkó a yọ ilé àfẹlẹ síbẹ̀ a ní láti mú ilé ẹ tún bíbá ikọ because wọ́n mọ̀ jù mí lọ nítorí wọ́n dá gan. abájọ́ náà mo rí pé àwọn ní kọ́kọ́ ń tẹ dùrù nígbà tẹ nínú. ẹ mọ yan. kí lẹ̀ ń sọ yìí. ẹ mọ yan. bẹ́ẹ̀ bàbá mọ bàbá yóò ní ìyànṣẹ́. wẹ̀dọ̀. èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ mọ bàbá kéèyàn tó mọ̀ yín gan. wẹ̀dọ̀. èwo ni wẹ̀dọ̀ nínú ẹ ṣeun adúpẹ́ ẹ jẹ́ wá já wò báyìí nígbà tí ó wá di wípé ẹ di ẹni tó lọ́kọ tó ládé orí mo rí gèlè ìgbéyàwó yín jọ́ kan ẹ̀rọ Ọlọ́run bà mí. èyí tó ń rè nígbà náà mo wé. má wò pé wọ́n Ọlọ́run ṣé búkì sẹ̀wẹ̀lẹ̀ tá a mọ̀ ní ìsìn. nǹkan tó ń rè nígbà yẹn mo wé. ẹ dúdú gan gbà náà o. ṣé mo pupa báyìí ni. èèyàn ti kámẹ́rà ti jẹ́ mọ́ pupa. kámẹ́rà ló jẹ́ ń pupa. bẹ́ẹ̀ bá rìn lálẹ́ ní ìsìn wọn ó sì padà rí. bí mo ṣe wá ni mo ṣe rí. àmọ́ nígbà náà bẹ́ẹ̀ bá rìn lálẹ́ wọn. black is beautiful. yellow nǹkan. èmi ò mọ̀. ọ̀dọ̀ ẹ̀jẹ̀ àṣẹ nígbà tí wàá dẹni tó lọ́kọ tí bàbá gbàṣẹ́ ránṣẹ́ bó wà ní ọ̀rọ̀ torí gbogbo àwọn ìyàwó páìtọ̀ tá à ń rí ẹ máa ń jókòó tọkọ wọn ni gbogbo wọn ní wọn bọkọ wọn èyí ọkàn bá gbégbá àwọn ọgbà wò ẹ̀yin sì rèé òní Èkó ọ̀la Ìbàdàn ọ̀la Kútúwéńjì bó o lẹ ṣe mọ̀ra yín tó fi wá jẹ́ pé bí ìgbín bá sùn ìfà náà ìkara wọn àtẹ̀lé tí ó sì jẹ́ pé bí ó ti rí tẹ́ẹ̀fì tó ń dọ́dọ̀ bàbá gọ́ọ̀dù nù. ṣé mo máa ń sọ fún àwọn èèyàn pé tẹ́ bá fẹ́ fẹ́ ọkọ tàbí ìyàwó ẹ fẹ́ ọ̀rẹ́ yín ó dẹ̀ dá kéèyàn fẹ́ ẹni tó bá mọ̀ nípa ìran tó gbé dání. tí kápẹ́ńtà bá fẹ́ rí wáyà ogun lè dé o torí ọ̀rọ̀ á máa tèṣó ní kápẹ́ńtà wọn máa sọ ọ̀rọ̀ wáyà negative àti positive ní ìwáyà ò mọ̀ sọ kò lè work. kò lè jọra wọn. kíni kan náà ṣe tí àwọn ọkùnrin kan kàn lè ṣe nígbà tó di pé a ti gbà pa fẹ́fẹ́ ra wọ́n sọ fún mi pé èmi á fi kàrí àyè ilẹ̀ ìwọ máa ṣe lọ èmi á jẹ́ bí ìròmí fún ẹ tó ń lù lábẹ́ omi ìwọ máa lọ. ẹ má bínú ọkọ yín sọ pé èmi ò fi ìlànà orin yìí lẹ̀ ìwọ máa nìṣó gẹ́gẹ́ bí ìyàwó aṣáàṣì rọkùnrin bẹ́ẹ̀ láyé sí. náà mo fi sọ. lẹ́yìn dókítà Ọlámídé lẹ́yìn èmi nìkan mi rò pé kò sọ́kùnrin mi lẹ́yìn èmi tí mo wà pẹ̀lú bàbá báyìí kò sọ́kùnrin mi kódà bọ̀dá tẹ́jọ wá gan-an mọ̀ káwọn ò sí ń bẹ̀ káwọn ò sí ń bẹ̀ wọn ò lè dá sí. so mo máa ń dá ọpẹ́ yẹn dú bí dàpẹ́ àti jẹ́ ọ̀rẹ́ ara wa tẹ́lẹ̀ àti wọ́n mọ̀ nípa iṣẹ́ yìí wọ́n mọ̀ nǹkan tó entail so àríra wa pé a jọ ń ṣiṣẹ́ fún Ọlọ́run ni ẹ mọ̀ káwọn náà kì í ṣe pásítọ̀ láti ilẹ̀ bọ̀ ìpè yẹn wà lórí wọn láti ilẹ̀ gbà tó dẹ̀ tó àkókò láti bẹ̀rẹ̀ iṣẹ́ ṣé n tó ti fẹ́mi náà sọ́pọ́ọ̀tì láti bẹ̀rẹ̀ ṣé mi náà wá dágun lásì àjọ máa ṣe lọ ni.